Praise the Lord. Hallelujah. We are looking at 1 Corinthians chapter 13 from verse 1 to 3. 1 Corinthians 13 from verse 1 to 3. If we are not careful, we will misunderstand this passage. It's almost as if if you look at it with the eye of a child, it's almost as if Paul is playing down the gifts of the Holy Spirit. It's as if he's playing down giving or making sacrifices. But that's not exactly what he's saying here. It is God who gives gifts. Gifts of prophecy, gifts of love, gifts of prophecy, gifts of word of knowledge, gifts of faith, tongues, interpretation of tongues. 1 Corinthians chapter 12, from verse 8 to 10. 1 Corinthians 12, 8 to 10. It is the Holy Spirit that gives gifts to men. And the gifts that come from God are all good. James chapter 1 verse 17, James 1, 17, tells us that every good and perfect gifts come from God. So if the gifts are coming from God, they are good, they are perfect. To be able to prophesy, it's a wonderful thing. To be able to move mountains, definitely, that's great. As a matter of fact, you're supposed to have faith to be able to move mountains. The Bible made it clear, the just shall live by faith. It is good to give. Luke chapter 6 verse 38, Luke 6 38 says it is when you give that you shall be given. As a matter of fact, the Bible made it clear it is good to give generously. Proverbs chapter 11 verse 25, Proverbs 11 verse 25 says the liberal soul shall be made fat, and he that watereth shall be watered himself. So, it's not bad in being a giver. However, what he is saying is, if you have gifts without love, the result automatically will be pride. Oh, you can prophesy. Oh, you can perform miracles. Oh, you can move mountains. If you are not operating these gifts in love, you'll become proud. And James chapter 4 verse 6, James 4 verse 6 makes it clear. God receives the proud. It doesn't matter how gifted you are, it doesn't matter how anointed you are, if you are proud, God will resist you. And anyone operating gifts and not doing it out of love is going to be proud. Now, if you give without love, it will be for either of two reasons. Reason number one will be to show off, that everybody will say, hey, here comes the giver. And Matthew chapter 6 verse 1 to 3, Matthew 6 verse 1 to 3 says, if you do it like that, you want to be seen of men, then you already have your reward. Don't expect any other reward from God. So he says, what your right hand is doing, don't even let the left know. Whatever you are doing, do it quietly. Don't show up.
Or if you are always giving. But you are not doing it out of love. If we examine you very carefully, it could only mean you have a hidden agenda. When I see some people blaming politicians for corruption, and God knows I hate corruption mightily, but the very people who are blaming them for corruption are the people who take money from them when they are campaigning to be elected into office. Somebody comes to you, he says, I want to be your servant. And he offers you money. You are paying me to be my servant? So who is deceiving who? He gets there and he says, I invested. I must recoup my investment with interest. So when you see somebody giving and he's not doing it out of love, it is because he has a hidden agenda, and such a person is going to meet with the resistance of God. Acts of the Apostles, chapter 8, verse 18 to 24. Acts 8, verse 18 to 24. Tells us about the sorcerer who offered money to Peter, so he can give him the gift of the Holy Spirit, the ability to lay hands on people so that they can be baptized with the Holy Spirit. Why is he doing this? Is it so that he can have the gifts of the Holy Spirit and then he can begin to help the people? No. Before the gospel came, it was the one who was controlling the people. Now the gospel has come, and he's losing his clients. So in order to get back his clients, he offered money. So what God is saying is this. You cry to him, God, I want the gifts of the Holy Spirit. I want to be able to heal the sick. I want to be able to set captives free. I want to be able to raise the dead. And God is saying, why? So that people will say, hey, here comes a great man of God. Or because you saw people who are suffering and your heart is thrown out to them in compassion. Is it because you love or you want to show up? When you are giving, when you are being generous, what is the purpose? Is it because you love the people and you can't bear to see people suffer? Or do you have a secret agenda? So the point this morning is not that gifts are bad, they are gifts from God. It's not that giving is bad, but your motive for doing what you are doing is what is most crucial to God. My prayer is that God himself will fill you with love. Amen. And then he will then give you gifts of the Holy Spirit. Amen. To perform mighty miracles to help those who are in need. Amen. And that he will bless you mightily. Amen. So that you can be a blessing. Amen. In Jesus' mighty name. Amen. Yíta àkàlò rọ yìí, tá a bá ojú ọmọdé mu, ó fẹ́ dàbí ẹni pé ń sọ pé ẹ máa bèrè fún ẹ̀bùn ẹ̀mí o, torí àti sọtẹ́lẹ̀ ẹ̀bùn ẹ̀mí náà, àti lè sí òkè nídìí, ìgbàgbọ́ tó ń sí òkè nídìí, ẹ̀bùn ẹ̀mí máa ni. Gbogbo àwọn kan tó kọ síbẹ̀ wọ̀nyẹn, ẹ̀bùn ẹ̀mí mọ́ ní gbogbo ẹ̀. Ọlọ́run ló sì ń fún ní lẹ́bùn wọ̀nyẹn. Dáadáa sí lọ́lọ́run. Ọlọ́run ò pé èèyàn ní nǹkan búburú. Tó tá a bá rẹ́ tọ́lọ̀ fún lẹ́bùn.
tous les sœurs et les sœurs, tous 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 les sœurs, La bateau, je vais vous montrer un bateau de paix. Ti ba se tori ife a je pe number 1 professor se aye le di e mo ran ti gba kan ni no jo re di awon enikan olorun o ko fun ka do jo ko pe gbogbo awon iya mo to wa no jo le a ni gbogbo ero mi tan pe jo ko si e be Yahoo, Lagwaja, yes, ma. Yahoo, Yahoo, Tamadu, yes, ma. O Yahoo, don't you go away from bed? Oh, look, look, mommy, mommy, they go job, all about you. I say, I'm a long way. Only later, what from that, say, for who's in my mom. Tori to ba ti n se ba yin gbogbo aye ri e o ni o ti gbere e o wa yi o to ba de se yi o lo to n se yala bi yin e ta ti o se pe se lo o ni fe awon yin o pe o de fe ki ya ma ja awon yin o ro ra n do so to pe ran o lowo a je pe ka wa di e daada o ni kan to n fe awon agba ni ife ta fe akoko bi e ko denu o pe boya o mi to ro lo nse si ni lenu eyan ni pe o pe ni yi o ni nkan to n wa awon eyan bu awon oselu pe ibaje won ti po ju o fara mo ooto ni won ni ibaje to ga ti o te se kekere ni ṣugbọn eyin te n mu won yi eyin naa ni won ni wọ́n fi owó há inú búrẹ́dì tán fún yín tẹ́ẹ̀dẹ̀ ń gbà èèyàn lóò fẹ́ owó lóò fẹ́ lọ ṣèrànṣẹ́ ọjọ́ àti tó máa máa ṣe ẹ̀ ó tó wá fún ẹ lówó ẹ ń bọ̀lẹ̀ ti rírù yẹn rí kọ́ ọmọ ọ̀dọ̀ kó máa sanwó pé fọ́gà péjọ fi mí sanwó ọ̀dọ̀ ẹ máa kú ní kàkà tó wà ní ọ̀rọ̀ ìtọ́lọ̀rọ̀ sọ ni so ohun tí a máa gbà láàárọ̀ ládùúrà ò ní wípé olúwa fún mi lẹ́mi ìfẹ́ o ṣùgbọ́n gbogbo ẹ̀bùn ẹ̀mí mímọ́ wọ̀nyẹn òun fẹ́ o èmi fẹ́ ń tèmi máa lò ó pẹ̀lú ìfẹ́ bùkún mi o olúwa lọ́pọ̀lọpọ̀ kí n bàá lè jẹ́ ìbùkún fáwọn ẹlòmíràn ní tèmi o pẹ̀lú ìfẹ́ ni màá ṣe ẹjẹ́ lọ ọmọ ìdúrà
Orúkọ Jésù Olúwa wa. Amen. Ọlọ́run aláàyè ògo ni tó ń kọ ní ìwọ̀n. Alleluia. Ọba àwọn ọba Olúwa àwọn Olúwa tí ń pẹ́ káàárọ̀ o. Dúpẹ́ ta tó rí ìbálẹ̀ aláàyè lénìí o. A dúpẹ́ Ọlọ́run ìyanu fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn oṣù bíi méje. A ní àǹfààní láti ti lè lọ́jọ́ ní olórí ìjọ wa Ọlọ́run ìyanu. A dúpẹ́ o, ẹ ṣé o. A dúpẹ́ tẹ pa wá mọ́. A dúpẹ́ pé àjàkálẹ̀ àrùn yìí kò ti mú wa lọ. Ọba ẹ̀jẹ̀ wa gbọ́pẹ́ wa. Ẹ̀jẹ̀ wa gbà yẹn wa. A dúpẹ́ Olódùmarè pé ó dàbẹ́ ni pé lójoojúmọ́ ni wàhálà ti àjàkálẹ̀ àrùn yìí ló bẹ̀ ṣe dínkù sí ní Nàìjíríà. Ìbà kan wà Ọlọ́run ìyanu tó jẹ́ wípé ká tó rọ́jọ́ méjì wọ́n á ti ka 1,000. Ṣùgbọ́n a tún rí báyìí pé láti bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn ṣe ló bẹ̀ sí lọlẹ̀ tí ó fi di pé ó ń di 100 báyìí. Ọlọ́run ìyanu á sì nígbàgbọ́ nínú yín wípé bá a ṣe ń lọ yìí kò ní pẹ́ kásẹ̀ ńlẹ̀ lọ́dọ̀ wa. Ẹjọ́ ẹ wá gba ọpẹ́ wa, ẹ wá gba ẹ̀yìn wa. Bàbá wa àti Ọlọ́run wa, ẹ̀mí ìfẹ́ sí ọmọnìkejì tá a fi máa fẹ́ràn ọmọnìkejì bí ara wa, Ọlọ́run ìyá ẹ̀jẹ̀ wa ara sí wa. Wàyí o, àwọn ẹ̀bùn ẹ̀mí mọ́ tá a fi lè ṣèrànlọ́wọ́ fún àwọn ẹni kejì wọ̀nyí. Ọlọ́run alágbára, ìṣe ni kẹ dàlú wa. Owó ni, ọlá ni, ọrọ̀ ni, tá a fi lè tọ́jú gbogbo àwọn tó bí wa ká tí ìyà ń jẹ Ọlọ́run ìyanu tí kìí ṣe pé láti ṣàfihàn ọ̀gá ògo ẹjọ́ ẹ dàlú wa. Nínú àánú yín gbogbo ohun tá a lélò láti lè ṣe ojúṣe wa sí ọmọnìkejì wa, ẹjọ́ ẹ má fi wọ́n wa. Ọ̀sẹ̀ yìí ẹjẹ́ ó dára fún wa. Gbogbo eléyìí tó kù ló sí ojoojúmọ́ ni ẹ̀jẹ̀ á máa rí rè. Ojoojúmọ́ ká máa gbọ́rò yẹn ayọ̀. Bàbá mi àti Ọlọ́run mi tá a bá ẹnikẹ́ni tó ń lọ ìrìn àjò lálọ lábọ̀ ẹ̀pà wọn mọ́. Gbogbo ìjọ yín ó dọwọ́ yín ẹ̀ bá a tọ́jú wọn. Àánú yín lórí wa, lórí ẹbí wa, lórí ìjọ Ọlọ́run, lórí Nàìjíríà, lórí gbogbo àgbáyé, bàbá ẹjọ́ ẹ má kà kúrò. Ká lè máa yìn títí. Lórúkọ Jésù Kristì Olúwa wa. Ẹ káàárọ̀ sá.